ọ̀rọ̀ tó ń lọ nípa actress Toyin Abraham ẹ̀yin èèyàn níbo la tún já sí ẹ tún wá gbọ́ wọ̀tọ̀wọ̀tọ̀ tábìlìbìnrin kan jù lu àwọn other Nollywood actors and actresses fún bí wọ́n ṣe ń support actress Toyin Aimaku ó ṣẹlẹ̀ pé látìgbà tí gbàgbóz yẹn ti ń lọ lórí ayélujára ní àwọn other Nollywood actors and actresses kọ̀ọ̀kan bíi Saheed Balogun, Ibrahim Chatta àti àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n ti ń sọ̀rọ̀ láti support Toyin Abraham pé àwọn wà lẹ́yìn bíi ké bẹ́ẹ̀ tó dàbí pé support yẹn ò sit well pẹ̀lú some of their fans pẹ̀lú bó ṣe ti ń voice out nípa bí àwọn actors and actresses ṣe máa ń ṣe ṣekúṣẹyẹ nínú industry wọn pàápàá pẹ̀lú bí wọ́n ṣe support Lizzy Anjorin nígbà tóun náà ní this similar case bíi ti Toyin Abraham ọ̀rọ̀ ilẹ̀ tí kẹ́ ẹ̀yin èèyàn ẹ jẹ́ kájọ wo fọ́nrán yìí kẹ́ máa bá mi fi opinion yín nípa ìsí comment. ó ṣèfihàn gbangba pé gbogbo ẹ̀yin tẹ́ wà nínú industry Yorùbá Nollywood gbogbo yín pátápátá ọlọ́tẹ̀ ayé àtọ̀run nìyí ọlọ́tẹ̀ nìyí kí ló dé now ó kàn ti Toyin Abraham sìn tán ló fi ọlọ́pàá mú yàn gbogbo yín ẹ wá lọ ń post ẹ lọ́tún àtòsí be strong stay strong èmi ò sọ pé nǹkan tí Abraham ṣe dá àbí ò dá o béèyàn náà bá wá fọmọ tèmi náà ìfọlọ́pàá gbé ẹ o ó bẹ́tà kó wá fún mi má wá fáwọn ọmọ mi if you come for my children ti yẹ ta pa o. ṣùgbọ́n gbogbo yín ìsìlẹ̀ wa mọ̀ pé she should stay strong ẹ wá ń lo picture lọ́tún àtòsí you concur you agree to what she do she ṣe kinní kan she do well ọlọ́tẹ̀ ní gbogbo yín ìgbà tó ń gbé ọmọ Lizzy Anjorin ṣépè despite ọmọ yẹn gan jẹ́ ìkókó ọmọ tó ṣẹ̀ bí after 7 days tó ti ń gbé ṣépè mélòó nínú yín ló sọ fún ìyá ẹ̀ pé kí ìyá ẹ̀ stay strong mélòó nínú yín ló sọ fún Lizzy Anjorin wípé kó stay strong wípé kó má ronú pé kó má bẹ̀rù pé kó má ṣe anything mélòó nínú yín ló repost picture yẹn mélòó nínú yín ló celebrate ẹ̀ ńgbà yẹn ọlọ́tẹ̀ ní gbogbo yín ọ̀tẹ̀ á rí gbogbo yín mọ́lẹ̀ ọ̀tẹ̀ á rí gbogbo yín mọ́lẹ̀ ó wá di ìgbà tí Lizzy Toyin yìí sìn ẹ wá sọ fún kó take out kó take kinní kan nígbà tó ti sọ fún pé òun fẹ́ kú búlì máa ń pààyàn mi sọ pé búlì ò pààyàn bọ̀ tó bá yẹ pé bọ́ ṣe búlì Lizzy Anjorin gbà yẹn náà tó náà kún kọ́ ọlọ́tẹ̀ ní gbogbo yín ẹ learn láti máa wà pẹ̀lú ra yín all the time ẹ máa wà fúnra yín all the time even bẹ́ẹ̀ ni ẹ̀gọ́ bí wọ́n bá tiẹ̀ dá bí wọ́n bá tiẹ̀ ṣe try to cover up ẹ̀yin Nollywood ẹ má máa dúró ní ìdúró pé èèyàn kan la wà èèyàn kan la support ẹ máa support ara yín general mo sọ o ìsọ ẹnìkan o torí mo kàn ń wo pósì lọ́tún àtòsí flying up and down Toyin we love you Toyin don die Toyin stay strong ṣe sọ fún Lizzy Anjorin pé kó má dà kó má dà yìí sọ fún Lizzy Anjorin pé kó má dà yìí nígbà tiẹ̀ ọlọ́tẹ̀ ní ọlọ́tẹ̀ ọ̀tẹ̀ àárín yìí mọ́lẹ̀. ó ga o ṣàtẹ̀lé compare kéèsì méjèèjì gan ṣá ẹ̀yin èèyàn ṣé similar thing tó ṣẹlẹ̀ sí Toyin Abraham nísìn ló ṣẹlẹ̀ sí Lizzy Anjorin náà nígbà yẹn ni ẹ̀yin èèyàn kí ló opinion ti yín ẹ máa bá mi jù sí comment ká tó máa lọ ẹ já lọ ka 1 or 2 comment lọ́ndà fídíò yìí ká tẹ̀ wọ nǹkan táwọn èèyàn ń sọ náà nípa ẹ̀. kọ́mẹ́ntà kan Ọláwálé Ọmọbọ́lá ó ní Lizzy got what she asked for. Did you stop her when she was pouring curses on other people's children? Abimbola Babatunde Ononi. Anyways, anyone is entitled to his or her own opinion. Firstly, how many times have you seen Toyin rendering curses on anyone? Secondly, how many other sources of income do we know with Toyin? She is mostly seen in movies and a lot of people for her for who she is. I think the person mean a lot of people love her for who she is. Thirdly, nobody will come for Lizzy without receiving water immediately. Yes, sure, bàjẹ́. Lizzy is sufficient for herself, period. We love mommy Iretiwa. Hashtag we use our resources to buy data, so we are free in decision making. Ó ga o. Àwọn supporters Toyin Abraham wọn gbà rárá lọ́dà comment video yìí. Another person Yetunde òun náà ní case different now. Lizzy na blogger not actress. Ṣé blogger lanti Lizzy ṣá because this was a similar title tí
bàbá takú ti Jésù fún Aunty Lizzy Anjorin like few months ago nígbà tí kéèzì Ẹ̀gbin Ọ̀run nígbà tí máṣe Ẹ̀gbin Ọ̀run ṣẹlẹ̀ ńgbà yẹn tí Aunty Lizzy bá bàbá yẹn drag ẹ̀ tán bá wọn náà tán bí owó lórí social media yìí ó tán correct wọ́n gbà yẹn pé àwọn kì í ṣe blogger speaker làwọn. Anyway, I hope Madam Lizzy did not see this comment sha. It is well. Oluwakemi Ajiboye ni, what is this woman saying? You want to compare Toyin with Lizzy? Someone that puts mouth into things that concern her and the one that doesn't concern her and cause people terribly. Oga o. Wura Adeleye ó ní Madam Anjorin made all the mistakes by herself. I don't even expect this from you, Mama. People love Lizzy o. I personally love her being courageous lady, but she messed up by herself o. Oga o. Miss Luna náà ni you go explain tire no evidence. Àwọn tó yí fan ní ọ̀dà fídíò yìí wọ́n tiẹ̀ jẹ́ kí ẹnìyẹn land rárá wọ́n jù lù padà ní wọ̀tọ̀wọ̀tọ̀. Ọ̀gá Abákẹ́ ọmọ òun náà ní shut up wèrè. Ọ̀gá o Olúwaṣeun Adémóyèga ó ní ọ̀gbẹ́ni keep quiet, it's not the same thing. Okunola Fọlákẹ́mi náà ni you can't compare both together. Everybody knew that Lizzy is ìyá elépè gangan. Ẹ gbọ́ ẹ̀yin èèyàn ṣé ìyá elépè làǹtí Lizzy ni àbí? Ó ga o àwọn èèyàn pẹ̀lú kọ́mẹ̀ntì wọn ó ṣáà ní savage comment lẹ́nu. It is well. Àyàndòkan náà ni God bless you my sister. Nọ́fíù Àdìgún ó ní thank you my sister, you speak well. Ọlọ́tẹ̀ ni wọ́n àwọn olórí burúkú déédéé. They are bully Florida for over 2 years. Wasila Safolayan ó ní you are not making sense at all. Lizzy is forced to bully someone's child. She bullied Toyin Abraham's son from birth, so shut your mouth. Hey, it is well. Oshobukalani, you are very senseless. You shall want trend. It is well. Motúnráyọ̀ Alájọkẹ́ ni ṣé actress ni Lizzy Anjorin ni àbí blogger goat? Ó ga báyìí o. So this will be the second person lọ́dà comment video yìí tó máa pé Madam Lizzy Anjorin ni blogger pé wọn kì í ṣe actress. Ó lágbára ẹ̀yin èèyàn mo ṣàhó pé Aunty Lizzy ò rí comment yìí because if she see it, I trust her. Anyway, kí ló opinion ti yín ẹ máa bá mi jù sí comment. Ẹ má gbàgbé láti máa bá mi click lórí subscribe and follow button tó wà lójú ìwòran yín kẹ̀sì máa bá mi like and share ètò yìí kó máa lọ lórí ayélujára títí dìgbà míì tá a sì jọ máa pàdé. Ó dàbọ̀.